هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ẹni tí Ọlọ́run wọn bá rán kó lè bá jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Eléyìí ni ètò yín, ètò wa As-Salatu Hour, èyí tí ó máa ń dé sí etí ìgbọ̀nyín ní gbogbo àárọ̀ ọjọ́ jímọ̀jímọ̀ báyìí, tí a máa ń pàdé àwọn àfáà wa àgbà Fadilatu Sheikh Suleiman Muhammadul Awwal Amubiyaya hafidhahumullahu wa ra'ahum. Kọ́lọ́n kó jọ kó jẹ́ kí a rí àwọn àfáà wa pẹ́ dáadáa lórí dáadáa. Àwọn àfáà wa wọ́n sí ní ìtòsí báyìí, so torí wípé iṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé nínú Ramadan òun náà ni a wà yìí, so wọ́n máa ń bízì púpọ̀ nínú àwẹ̀ báyìí. Òun náà ni ó fà á tí a fi rí wọn lónìí. Bí idhnillahi ta'ala tó bá di ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run a máa pàdé wọn lórí ètò yìí. Ṣùgbọ́n wọ́n ní àwa tí a jẹ́ ọmọ kéwú pé ká wí gbólóhùn kan àbí méjì fún àwa tí a jẹ́ ọmọ ìyá. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe ìgbà ní ìjọsìn lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Inú Ramadan tí a wà yìí, àbí Ọlọ́run kí eléyìí kó má jẹ́ àgbàmọ́fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ní gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé inú àwẹ̀ òun náà la wà. So àwọn tí a máa ṣàlàyé ó gbọ́dọ̀ máa ní bá ṣe pẹ̀lú àwẹ̀ wa tá ń gbà. Torí pé kò sí àǹfààní níbi ìsúnmọ́ Ọlọ́run ọba téèyàn ṣe téèyàn wá ṣe bọ́lọ́run ṣe ní kéèyàn ó ṣe. Kò sí àǹfààní níbi àìjọsìn téèyàn ń ṣe fún Allah subhanahu wa ta'ala tó wá jẹ́ wípé ó lọ forí gbà nǹkan kan tí òfin ní jẹ́ tẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ìyẹn náà ló fà á tó fi jẹ́ wípé a ṣàlàyé fúnra wa nípa àwọn adabu siyam, àwọn ẹ̀kọ́ díẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ gbígba àwẹ̀ Ramadan. Alákọ̀ọ́kọ́ òun náà ni wípé nínú àwọn adab, nínú àwọn ẹ̀kọ́ yáyì èyí tí wọ́n fẹ́ kí a mójútó nínú àwẹ̀ tá a wà yìí, òun náà ni ijtinab amma yahbitu thawab as-sawm, ká jìnà sí gbogbo tó lè ba ẹ̀san àwẹ̀ wa tó lè bà á jẹ́. So min al-ma'asi al-zahirati wal-batina, bóyá nínú àwọn ẹ̀ṣẹ̀, àwọn ìwà tọ́lọ́run bá ní a gbọ́dọ̀ débẹ̀, nínú àwọn ẹ̀ṣẹ̀ èyí tó fojú hàn ni àbí tí ò fojú hàn bẹ́ẹ̀. So mùsùlùmí tó ń gbàwẹ̀ fọ́lọ́run láwọn àsìkò yìí yóò jìnà sí gbogbo àwọn ọ̀wà rándanrandan, àwọn ọ̀rọ̀ tí ò dáa, mùsùlùmí yóò jìnà sí kí àwẹ̀ rẹ̀ kó lè bá jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Fayajibu ala al-muslim, ọ̀ranyàn ló wá jẹ́ fún mùsùlùmí nígbà náà nípa wípé kó gbìyànjú láti rí wípé gbogbo àwọn tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní kó má débẹ̀, kódà kó tó di pé àwẹ̀ dé yóò jìnà sí. Nínú Ramadan yìí ó tún wá akad, wọ́n tún wá kan pámọ́. Ọlọ́run ní a máa mutí, ó ní a máa ṣe zìnà, ó ní a máa parọ́, ó ní a máa wíwìkúwì, ká máa sọ tí ò dáa, ká máa jà. Gbogbo àwọn nǹkan yìí Ọlọ́run ti pa wá, ó ti kọ́ fún wa tẹ́lẹ̀. Nínú àwẹ̀ a tún wá jìnà sí. Sábà hadith tí Imamu Abu Dawud àti Imamu wa Nasa'i tán gbà wá nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì sọ wípé man lam yada'a qawla az-zur wal 'amala bihi falaysa lillahi hajatun fi an yada'a ta'amahu wa sharabahu. Ànábì wa sallallahu alayhi wa alihi wa sallam ó ní gbogbo ẹnikẹ́ni tí ó bá gbé ìmọ̀ sọ̀rọ̀ tí ó dá, tí ó gbé jù sílẹ̀, wal 'amala bihi, àbí ìmọ̀ wu ìwà tí ó dá kò gbé jù sílẹ̀ nínú àwẹ̀, falaysa lillahi hajatun min an yada'a ta'amahu wa sharabahu. Ọlọ́run ò ní àìjẹ rẹ̀ àìmú rẹ̀ pé ó yẹ kó jọ Ọlọ́run ọba lójú, rárá o. Ọlọ́run ò ní nǹkan kan tí ó fi ṣe. Ìyẹn ni pé ó ti ẹ̀san àwẹ̀ rẹ̀ ó ti mú pọ́npọ́ fún rárá rẹ̀, ó ti lù mọ́. So ló fi jẹ́ wípé mùsùlùmí tó ń gbà àwẹ̀ fọ́lọ́run
yóò gbìyànjú láti jìnnà sí gbogbo àwọn ọ̀wà tí ò dáa. So gbogbo àwọn ọ̀wà tí ò dáa yóò jìnnà sí. Yakufu jawarihahu yóò kápá gbogbo oríkèéríkèé ara rẹ̀, yóò kó ara rẹ̀ ńlẹ̀ kúrò níbi anjami'i shahawati wal muharramat. Gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan yòdòyìndìn tó lè ba àwẹ̀ jẹ́ yóò jìnnà sí. Gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan èèwọ̀ tọ́lọ́ ní ká má débẹ̀ yóò jìnnà sí nínú àwẹ̀. So eléyìí òun náà ló túmọ̀ sí wípé èèyàn ń gba àwẹ̀ ní ti tòótọ́ fún Allah subhanahu wa ta'ala. So eléyìí ó jẹ́ ara àwọn ẹ̀kọ́ tí Islam kọ́ wa tá a gbọ́dọ̀ múlò nínú àwẹ̀ tá a wà yìí. Kódà nínú min hadith Abi Hurayrata radiyallahu anhu, anabi wa sallallahu alayhi wa alihi wa sallam, anabi tún sọ fún wa wípé idha kana yawmu siyami ahadikum, idha kana yawmu sawmi ahadikum, tó bá dijọ́ tí ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ ń gba àwẹ̀ tó ti di pé ẹ̀rí bára yín lẹ́ni tí ń gba àwẹ̀, fala yarfuth, ẹnì kankan nínú yín ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tí ò dáa o. Wala yaskhab, kò gbọ́dọ̀ máa pariwo tí ò nítumọ̀ káàkiri, kó kàn máa ké máwọn èèyàn, kó máa ranjú máwọn èèyàn nínú àwẹ̀. Gbogbo eléyìí a máa gbèjù sílẹ̀. Wala yajhal, kò gbọ́dọ̀ wà ìmọ̀kan. Wa in ahadun sha'tamahu aw qatalahu falyaqul inni sa'im. Kódà tí ẹnìkan bá tó gbójú ìjà tí tó lóun ó bàjà, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí ò dáa sí, ó yọwọ́ ẹ̀ṣẹ̀ sí, ó ń gbé nǹkan àpólà ló yọ tì í, ipò òun ó sábàjà ni, òun ó sábà tiẹ̀ jẹ́ ni, òun tí ànábì wa sallallahu alayhi wa sallam tànàbí ní kí ó ń tọ̀hún ṣe, ó ní falyaqul inni sa'im. Ànábì ní kó ń tọ̀hún yá sọ wípé inni sa'im, aláwẹ̀ lèmi, èmi èjà. Àwọn àfáà wa ní gbólóhùn yìí gan tí ànábì ní kí ẹni tó gbààwẹ̀ tí wọ́n fẹ́ bájà kó máa wí, ó nídìí tànàbí fi sọ pé ó sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa alihi wa sallam. Kódà ìyẹn ló fà á táwọn àfáà tán fi lọ, tó sì jẹ́ pé ìyẹn náà wa hadha huwa al-mukhtar, wípé tí ẹnìkan bá gbójú ìjà tiwa tó gbójú ìjà wa, gbólóhùn yìí gangan ṣáfẹ́ mi sọ ni àbá wí síta tí ẹni tó fẹ́ bá wa jà yìí gangan tí ó gbọ́, èyí tí a gbẹ́sà fún tó sì fẹ́ fẹsẹ̀ múlẹ̀ jù náà àwọn àfáà, òun náà ni wípé èyàn ó wí òkè ni inni sa'im, aláwẹ̀ lèmi o. Yóò sọ fún tọ̀hún, yóò sàn kan lójú wípé aláwẹ̀ lèmi o. Ìtumọ̀ ẹ̀ ni wípé èmi èjà nínú àwẹ̀. Àwọn afọ́ wa ní kí ni ìdí tẹ́sìn fi ní ká wí fún ẹni yìí? Wọ́n ní fún bí ìdí méjì náà ni. Ìdí alákọ̀ọ́kọ́ ń bẹ, òun náà ni ilmu shatim, kí ẹni tó ń búyàn yìí kó lè mọ̀ annal mashtuma lam yatruk muqabalatahu illa liqawnihi sa'iman la li'ajzihi. Kí ẹni yẹn lè bá a mọ̀ wípé ẹni tó ń bú yìí kò mọ̀ọ́mọ̀ gbé àìdá èsì padà fóun. Àìdá èsì padà fún kì í ṣe nítorí pé kò mọ èsì o. Ẹni tí ń bú yàn tó ń sọ̀rọ̀ tí ò dá sí yàn, á rí pé ara ó máa tààyàn wípé ṣé èmi wá jẹ́ kinní ni, èmi náà mèsì tí mo lè fún tí ó sunkún, kódà tí ó ju tí ó fi ń bá mi sọ̀rọ̀ yìí lọ. Ṣùgbọ́n ẹ̀sìn wa ní kéèyàn mọ̀ fún lésì, kéèyàn ní mò ń gbààwẹ̀. Wọ́n wá ní ìdí tẹ́sìn fi ní àwí, òun ni láti jẹ́ kí ẹni tí ń bú wa yìí lè bá a mọ̀ wípé ẹni tóun ń bú yìí kì í ṣe pé kò mèsì tí ó fún, ṣùgbọ́n ó kàn gbèjù sílẹ̀ torí pé ó jẹ́ aláwẹ̀ ní táìmù yẹn ni. So eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́. Bákan náà ẹlẹ́ẹ̀kejì nínú ìdí tán fi sọ wípé kí ẹni yìí kó sọ gbólóhùn yìí náà ni, òun náà ló dà, òun náà ni wípé tadhkiru shatim, láti fi lè bá àárẹ̀ ẹni tí ń bú èébú yìí, láti fi lè rán létí anna sa'im la yushatimu ahadan, kó lè bá a mọ̀ wípé ẹ̀ ń bá ti ń gbààwẹ̀, ó ṣeéṣe kó jẹ́ pé òun náà ń gbààwẹ̀ tó jẹ́ pé ó ti gbàgbéra àbí nǹkan yìí ti mọ́ lára, ṣùgbọ́n látara wípé ẹni yìí ó gbé èébú wá, ó gbójú ìjà wá, èmi wá gbé ìtutù pàdé ẹ̀, mo tún wá rán létí pé aláwẹ̀ ni mí, ó ṣeéṣe kóun náà pe làákàyè ẹ̀ wálé wípé òótọ́ mọ̀ ni ànábì wa mọ̀ láàgbọ̀dọ̀ jánú àwẹ̀, so yóò lè pa wọ́nranwọ̀nran yẹn, yóò lè pa tì. A jẹ́ wípé nínú àwẹ̀ àìbá yẹn jà, nínú àwẹ̀ àìbó èébú, nínú àwẹ̀ àìbúyàn,
nínú ààwẹ̀ àìparọ́, nínú ààwẹ̀ àìsọ̀sọkúsọ, nínú ààwẹ̀ àìdáṣà tí ò dáa, àìhùwà tí ò dáa. Gbogbo ìwà yìí mùsùlùmí ó pàtì, yóò wà ní iqbal ala Allahi azza wa jal, yóò dojúkọ ọ̀dọ̀ Ọlọ́run ọba pẹ̀lú ibadat, pẹ̀lú oníranran ìjọsìn fún Allah subhanahu wa ta'ala. Eléyìí ó jẹ́ ara àwọn ẹ̀kọ́ yáyì èyí tí a rí látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, wípé ẹni tí ń gbààwẹ̀ kò gbọ́dọ̀ mọ́ di àwọn nǹkan yìí mọ́nú ẹrù rẹ̀ kí ààwẹ̀ rẹ̀ tó ń gbà yìí kó lè bá jẹ́ tẹ́wọ́gbà. So ló fi jẹ́ wípé ẹni tí ó bá wá jẹ́ wípé ó ń gbààwẹ̀ ó wá tún parọ́, ẹni tó ń gbààwẹ̀ tí ń gbèébú, ẹni tí ń gbààwẹ̀ tí ó ń sọ ọ̀rọ̀ tí ò yẹ kó máa sọ nínú ààwẹ̀, ǹjẹ́ ìtumọ̀ tánàbí sọ fún wa yìí sallallahu alayhi wa sallam, ṣé ìtumọ̀ rẹ̀ ni wípé ẹni yìí ò láàwẹ̀ rárá, àbí kìí ṣe pé kò láàwẹ̀ rárá? Ládàá àwẹ̀ rẹ̀ òun ni yóò bùjẹ. A rí nínú àwọn àfà tí wọ́n jẹ́ kó yé wa wípé ẹni tó bá ń ṣe gbogbo àwọn nǹkan yìí, wọ́n ní dárọ́jà stéèjì bó bá ṣe ń ṣe é sí òun ni ó dìtámì bóyá kò ní ní ládàá àwẹ̀ rárá ni, àbí yóò tiẹ̀ ní n tí ó ní ń bẹ̀ ni ò ní pọ̀ ni, àti pé èèyàn ò ní rárá, àti pé èèyàn gbá àwẹ̀ fọ́lọ́run látàárọ̀ tí ó fi dìrọ̀lẹ́ táwọn á ní wọ́n ní ẹni yìí ó ṣe ẹ̀gzáàmù. Ìgbà tó wá ṣe ẹ̀gzáàmù, nígbà tí èsì ìdánwò tí ó jáde náà bá sọ wípé ó gba 10/100. Ṣé mọ̀ pé ẹni yẹn ó fẹ́ẹ̀lì ní ìtumọ̀ rẹ̀? A jẹ́ wípé òun àtẹni tí ò ṣe gan nǹkan náà jọ ni wọ́n. So ló fi jẹ́ wípé àti wípé ládàá àwẹ̀ wa yóò dínkù, àti wípé èèyàn ò ní ládàá rárá, kéèyàn ò jìnà sí gbogbo àwọn ìwà yìí ni. Ká jìnà sí gbogbo àwọn ìwà èyí tó lè ba àwẹ̀ wa jẹ́, gbogbo àwọn ọ̀rọ̀ tá a lè máa sọ tó lè ba ládàá àwẹ̀ wa jẹ́, ká gbìyànjú láti jìnà sí nínú Ramadan. So torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, a rí nínú ìṣesí rẹ̀ wípé tó bá ń gbà àwẹ̀ fọ́lọ́run, ìmọ̀ ń gbà á pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ẹ wo ohun tí Allah subhanahu wa ta'ala sọ fún wa. Ọlọ́run ní mo ṣe àwẹ̀ yìí lọ́ranyàn fún yín àti fún àwọn tó ti lọ ṣáájú yín, torí kíni? La'allakum tattaqun, kí ẹ lè bá bẹ̀rù Ọlọ́run. A jẹ́ wípé ìbẹ̀rù Allah subhanahu wa ta'ala yìí òun náà fẹ́ kí ó wà níbi àwẹ̀ wa tá à ń gbà fọ́lọ́run. So a gbọ́dọ̀ rí wípé a pa gbogbo wọ̀nranwọ̀nran tì nínú Ramadan, nínú adab, nínú àwọn ẹ̀kọ́ yáyì èyí tí wọ́n fẹ́ kí a múlò nínú àwẹ̀, kí ẹ̀san àwẹ̀ wa kó lè bá rídìí jókòó lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Òun náà ni eléyìí wà. Bákan náà, nínú ara àwọn adab, nínú ẹ̀kọ́ tá a tún gbọ́dọ̀ múlò nínú àwẹ̀ Ramadan, òun náà ni n tá ń pè ní aljud wa qira'atul Qur'an. So nínú àwẹ̀ báyìí wọ́n fẹ́ ká mójútó dáadáa púpọ̀, ká máa tọrẹ àánú, ká máa ṣètọrẹ àánú fáwọn èèyàn, ká máa ka Qur'an nínú Ramadan. Ọ̀gọ̀rọ̀ wa bí àwẹ̀ ṣe ń di, tó bá ti di alẹ́ yìí, tó bá ti di ìrọ̀lẹ́ tí òòrùn wọ̀, àwẹ̀ ó di 7. Ẹlòmíì kó ń kálukú bira wa, ǹjẹ́ ìmúti ẹ̀ ti ṣí Qur'an wò báyìí? Ẹlòmíì ò tí ì ṣí Qur'an wò báyìí láti ìgbà tí Ramadan tó ti bẹ̀rẹ̀. Eléyìí kò sí nínú ẹ̀kọ́ o, kò sí nínú ẹ̀kọ́ tí wọ́n fẹ́ ká múlò nínú Ramadan. A gbọ́dọ̀ gbìyànjú láti rí pé a súnmọ́ Allah subhanahu wa ta'ala bí anwa'il ibadat, pẹ̀lú oníranran ìjọsìn athabita ani rasulillah sallallahu alaihi wasallam, ní àwọn ìjọsìn tó fẹsẹ̀ múlẹ̀ ni o, dé ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. So tá a bá ti wá ṣe léyìí, a rí pé a ti kú oríire. So ló fi jẹ́ wípé nínú ara àwọn ẹ̀kọ́ òun náà ni pé ká pọ̀ ní ẹni tí ó máa ṣètọrẹ àánú. So Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bó ṣe wá nínú hadithi Abdullah ibn Abbas radiyallahu ta'ala anhu wa ardah. Nínú hadithi Abdullah ibn Abbas ó ní kana rasulullahi sallallahu alaihi wasallam, kana nabiyyu sallallahu alaihi wasallam ajwada an-nas bil khair. Ànábì wa sallallahu alaihi wasallam, òun tó máa ní ẹni tí máa ṣe dáadáa jù, tí máa tọrẹ dáadáa jù, Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wasallam òun ni. So wa kana ajwada ma yakunu fi Ramadan, kódà díṣe dáadáa Ànábì a tún máa pọ̀ sí nínú Ramadan. So ló fi jẹ́ wípé nínú ara àwọn dáadáa tá a lè ṣe nínú àwẹ̀ yìí, òun ni pé àwa tá a lówó lọ́wọ́ ká gbìyànjú
ká bọ́ àwọn tí wọ́n ní, ká fún wọn lóúnjẹ, ká ṣe dáadáa sí wọn. Eléyìí lára àwọn tá a fi lè tún rí oore dàgbà dáadáa nínú àwẹ̀ yìí ni, nínú ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ mójútó náà nínú àwẹ̀ ló wà. Bákan náà kíka Al-Qur'an yìí a gbọ́dọ̀ gbìyànjú láti rí wípé à ń kà, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nínú ìṣesí rẹ̀ òun náà ni wípé Ànábì máa ń gbìyànjú gẹ́ láti ka Al-Qur'an. Kódà Ànábì a máa ṣe muraja Qur'an fún Jibril nínú Ramadan náà ni. So ló fi jẹ́ wípé àwa náà ká gbìyànjú láti rí wípé à ń ka Al-Qur'an púpọ̀. Kò sí báwa náà ò ṣe lè gbìyànjú ẹ̀. So ìyẹn lè ka odidi Al-Qur'an kan tí Ramadan láti bẹ̀rẹ̀ rẹ̀ tí ó fi parí, kó tiẹ̀ gbìyànjú bíyẹn tiẹ̀ wá ya ọ̀lẹ pé lè ka ohun tó pọ̀ jù nínú Al-Qur'an, kó tiẹ̀ parí odidi kan. Èèyàn tún wá lè gbìyànjú jù bẹ́ẹ̀ lọ, ó lè ka méjì. Èèyàn tún lè gbìyànjú jù bẹ́ẹ̀ lọ, ó lè ka mẹ́ta. Èèyàn lè tún gbìyànjú jù bẹ́ẹ̀ lọ, ó lè ka jù bẹ́ẹ̀ lọ, bọ́lọ́n bá ṣe fún èèyàn láǹfààní láti lè ṣe bẹ́ẹ̀ sí. Torí wípé ṣáhàrù Ramadan, ṣáhàrù Qur'an, oṣù Ramadan yìí oṣù Al-Qur'an ni. So torí pé inú oṣù yìí òun náà ni Allah subhanahu wa ta'ala ló sọ Al-Qur'an kalẹ̀. So tó bá jẹ́ pé Allah subhanahu wa ta'ala sọ Qur'an kalẹ̀ nínú oṣù yìí, a jẹ́ pé oṣù yìí oṣù Qur'ani ni. Oṣù tá a máa ń súnmọ́ Ọlọ́run bá pẹ̀lú títìláwà ni. Oṣù tá a máa ń súnmọ́ Ọlọ́run bá pẹ̀lú kíka Qur'an púpọ̀ ni. So tá a bá ṣe eléyìí lára àwọn ẹ̀kọ́ èyí tí wọ́n fẹ́ kí a tún mójútó nínú Ramadan yìí, òun náà ni eléyìí wà. So torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì ò ní máa ṣe nǹkan kan àfi tó jẹ́ wípé oríire wá wà ń bẹ̀ láyé àtọ̀run. So tá a bá ti wá ń tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a ti sóríire nìyẹn. Torí pé Ànábì wa sallallahu alayhi wa sallam olóríire ẹ̀dá ni, ẹnìkan wá ní tẹ̀lé àfikún náà sóríire. So ló fi jẹ́ pé ká gbìyànjú láti rí wípé àwọn ẹ̀kọ́ tá a rí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi máa ń gba àwẹ̀ yìí, káwa náà ká fi máa gba àwẹ̀ wa lọ. Gbogbo àwọn wọ̀nranwọ̀nran téèyàn ti ń ṣe tẹ́lẹ̀ nínú Ramadan la wà yìí, láti bẹ̀rẹ̀ rẹ̀ tó fi di méje yìí, bóyá a ti ṣàwọn àṣìṣe kan, ẹja ti correct ẹ̀, àǹfààní ṣì wà fún wa kí ó tó di wípé Ramadan yìí yóò kásẹ̀ ńlẹ̀. Abi Allah subhanahu wa ta'ala kó má ṣe fún wa ní àwẹ̀ yìí, kó má ṣe fún wa gbà ní ti ìrọ̀rùn. Bákan náà nínú ìmọ̀ tá a wá rí pẹ̀lú àwẹ̀ yìí, òun náà ni pé gbogbo ń tà sọ yìí, téèyàn bá fi ìbẹ̀rù Ọlọ́run ọba yìí tó bá fi gba àwẹ̀, ó ti kú oríire, àwẹ̀ rẹ̀ ó jẹ́ tẹ́wọ́gbà, yóò sì ṣe oríire pẹ̀lú àwọn tó ṣe oríire tán fẹ́ ṣe oríire nínú àwẹ̀. Kọ́lọ́run má ṣe jẹ́ kémi àti yín náà ká wà ń bẹ̀. Òun náà ni hadith nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń sọ fún wa wípé man sama Ramadana imanan wa ihtisaban gufira lahu ma taqaddama min dhanbi. Gbogbo ẹnikẹ́ni tó bá gba àwẹ̀ Ramadan yìí imanan, àfọwà Ibn Hibban rahimahullahu ta'ala, wọ́n ní man sọ́mà Ramadan imanan ay imanan bi fardihi, ó gba àwẹ̀ Ramadan yìí lẹ́yìn tó ní ìgbàgbọ́ wípé ọ̀ranyàn ni, Ọlọ́run bá ṣe lọ́ranyàn fún mi kí n gbà á, n gbọ́dọ̀ má gbà á. So ìwà ní ìgbà pé ọ̀ranyàn ni àwẹ̀ yìí tó fi ń gba àwẹ̀ yìí, ó mọ̀ ti ṣoríire. So bákan náà wahtisaban, ó sì tún gbà ay mukhlisan fihi yabtaghi bidhalika wajha Allahi subhanahu wa ta'ala, ó ń gba àwẹ̀ yẹn lẹ́yìn tí ó ṣàfọ̀mọ́ ẹṣẹ́ yẹn fọ́lọ́run ọba nìkan, kò sí rí ìyáwó ń bẹ́, kò gbà nítorí ṣáárí mi, kò gbà nítorí káwọn èèyàn lè má bàa bu, kò gbà nítorí nǹkan mi, kò gbà nítorí ọrọ̀ ayé, pé àbí nítorí pé tí n bá ti gba àwẹ̀ ó ti ní àwọn nǹkan kan tí mo máa rí gbà lọ́dọ̀ aláàjì, ó ti ní nǹkan kan tí mo máa rí gbà lọ́dọ̀ màdámù. So eléyìí tí ò bá ti sí ń bẹ̀ tó gba àwẹ̀ yẹn fọ́lọ́run ọba nìkan, kí ni ẹ̀san tánàbí ni yóò rí ń bẹ̀ sallallahu alayhi wa sallam? Ó ní Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala gufira lahu ma taqaddama min dhanbi, wọ́n ṣàforíjì àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ èyí tó ti ṣẹ̀ lọ ṣáájú, wọ́n ṣe àforíjì rẹ̀ fún. So eléyìí ó fi hàn wá wípé tá a bá lè gbìyànjú láti gbájúmọ́ àwọn dáadáa àti tá a jìnnà sí àwọn tí ó lè ba àwẹ̀ jẹ́, ẹ̀san tá a rí rè lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Kódà nínú Ramadan yìí, gbogbo òru pátá ni Allah subhanahu wa ta'ala ó mọ bọ́kun náà kò lọ́rùn àwọn èèyàn. So in tí ó jẹ́ kí mùsùlùmí tóun náà ń gbà àwẹ̀ tí ó fi wà ń bẹ̀, òun náà ni kó mójútó gbogbo àwọn ẹ̀kọ́ tá à ń sọ yìí o. Tá a bá mójútó nínú Ramadan, àwa náà ó ṣoríire pẹ̀lú àwọn àǹfààní dáadáa èyí tí Allah subhanahu wa ta'ala
tí ó ti là kalẹ̀ yìí. Kódà nínú adab, nínú ara àwọn ẹ̀kọ́ èyí tí Ramadan tí ó tún jẹ́ ẹ̀kọ́ gbígbà àwẹ̀ Ramadan yìí, òun náà ni àdúà indal fitri. Òun náà ni ká máa ṣe àdúà nígbà tí a bá ṣínu. So bó tiẹ̀ ṣe wípé ẹni tó bá jáláwẹ̀ kò sígbà tí ò lè ṣàdúà, ṣùgbọ́n a tún wá rí wípé nígbà tí mùsùlùmí bá fẹ́ ṣínu, ó dáa púpọ̀ kó ṣínu tán kó wá ṣàdúà. Gẹ́gẹ́ bó ṣe wà nínú ìṣesí ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, gẹ́gẹ́ bá a ṣe rí nínú hadith Abdullah ibn Umar radiyallahu ta'ala anhu wa arda. Ó ní kana rasulullah sallallahu alayhi wa sallam, tí òjíṣẹ́ Ọlọ́run bá idha aftara qala, tánàbí bá ṣínu tán yóò wá sọ wípé dhahaba adh-dhama'u wa bitallat al-uruq wa thabata al-ajru insha Allah. Òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alayhi wa alihi wa sallam yóò ní dhahaba adh-dhama'u, báyìí gbogbo ń gbẹ èyí tí ń gbẹ mí látàárọ̀ ó mọ̀ ti lọ báyìí. Wa bitallat al-uruq, gbogbo iṣan ara mi wọ́n ti rí àmì wò látọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú wípé kò jẹun látàárọ̀. Wa thabata al-ajru insha Allah, mo sì mọ̀ pé lágbára Ọlọ́run ẹ̀san Ọlọ́run bò ní dùn mí ní ẹ̀san ààwẹ̀ tí mo gbà yìí. Ànábì ó wá ṣe àdúrà báyìí. Eléyìí ló fà táwọn àfáà fi fà jáde wípé tá a bá ṣínu tán, omi la fẹ́ fi ṣínu ni, ìdàbínù ni, nǹkan míì náà ni, tá a bá ti fi sẹ́nu tá a ti jẹ tán, a wà ṣẹ̀ṣẹ̀ ṣàdúà, a sọ gbólóhùn yìí. A jẹ́ wípé lẹ́yìn ìgbà tá a bá ṣínu tán yìí, ká ṣàdúà nínú adab gbígbà àwẹ̀, òun náà ló wà nínú àwọn ẹ̀kọ́ nípa bí a ṣe ń gbà àwẹ̀, òun náà ni eléyìí wà. A wà rí wípé ṣíṣe àdúà yìí, Allahu akbar, Ọlọ́run mọ̀ fi fún àwa tá a jẹ́ mùsùlùmí, ó mọ̀ fi fún wa ní àǹfààní tó pọ̀. Ṣùgbọ́n mélòó nínú wa ló mọ àǹfààní yìí? Ọ̀gọ̀rọ̀ ni ó mọ àǹfààní yìí, wípé nínú àǹfààní kan tí ẹni tí ń gbà àwẹ̀ tó ní, òun náà ni kó ṣàdúà àdúà rẹ̀, torí pé li anna du'aahu la yurad, torí pé àdúà rẹ̀ tí bá ń ṣe táláwẹ̀ bá ń ṣe, àdúà yẹn kò ní jẹ́ ní tí wọ́n dá padà. A láǹfààní láti jẹ́ wípé àdúà wa tá a ṣe yóò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. A tún máa padà tẹ̀síwájú lẹ́yìn ìpolówó ọjà. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe fún wa ní àgbọ́yé ẹ̀sìn rẹ̀, kó sì yọ́nú sí wa láyé àti lọ́jọ́ gbéǹde al-qiyamah. Àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. Hey, here's a question for you. What gets you out of bed in the morning? Is it the sunrise? The sound of your alarm? No, it's that dream, that drive, that unstoppable force inside you. And you know what fuels that drive? It's starting your day strong with the rich, creamy taste of Nescafe Original 3-in-1, carefully crafted from selected coffee beans. So, whatever your hustle, go from maybe or I can't to I can and I will. Nescafe Original 3-in-1. Start strong, finish strong. Ìgbà àwẹ̀ Ramadan, àkókò láti tọ́jú ẹ̀mí àti ọkàn ẹni. Ó jẹ́ àkókò láti ṣàánú nípa àdúà àti iṣẹ́ rere. Àkókò láti ṣe alábàápín ìdùnnú, láti mú inú ọmọlàkejì dùn, àti láti gbé oúnjẹ sórí tábìlì ẹlòmíràn. Àsìkò rèé láti ṣe alábàápín ìdùnnú pẹ̀lú Golden Penny. Ṣe alábàápín ìdùnnú kí o sì tọ́jú ẹbí ẹ pẹ̀lú ẹ̀yà oúnjẹ Golden Penny. Golden Penny, ilé àwọn oúnjẹ tó dára. Pín ìdùnnú, tọ́jú ẹbí. We are Cowrywise, a wealth manager for every Nigerian. We have one job, and that's to help you grow your money. It doesn't matter who you are, whether you're a small business owner, a university student, a government employee, or even if you work in an office. If you work hard for your money should also work hard for you. At Cowrywise, we manage your money so that it keeps growing every day. One small drop today, another tomorrow, and little by little your cup is overflowing. Whether you are saving to start a business, buy a car, or invest for the future, you can do so on Cowrywise. Whatever you can dream of, you can save and invest for it on Cowrywise. All you need is a smartphone to start saving and investing today. We are Cowrywise, the savings and investment app for you. Sign up on cowrywise.com to start saving and investing today.
Cowrywise. Invest wisely, grow wealth. Hey, that chicken season, oh, and we are keeping it 1,000 on Showmax to stream, binge, and enjoy the best of HBO shows, Ninja Originals, and more for just 1,000 naira. This March, 1,000 laughs, 1,000 action moments, 1,000 Ninja. All these for just 1,000 naira. This Showmax chicken season, watch all the hottest shows on mobile for just 1,000 naira. Anytime, anywhere. This deal runs from now till 31st March. Sign up now on showmax.com. Let me ask you a question. What holds you back when you wake up each morning? Is it the uncertainty of how the day will unfold? And as the day goes on, what makes your heart race? Is it the quiet fear that maybe you're not doing enough? And when it's evening, is it the longing for just a little more time? Whatever it is, remember, challenges don't define you, but how you rise to meet them. Staying connected to your dreams, that's how you break free from limits. Get unlimited data plus up to 6-hour battery backup to keep you connected without interruptions on Airtel 4G 5G Smart Connect. Visit the nearest Airtel shop to find out more. Airtel, a reason to imagine. Let's go! Golden penny pasta, more reasons to love. Golden penny pasta, what's your reason? Oh. Tell me what's your reason? My sweet spaghetti is rich in protein. Tell me what's your reason? It tastes great, it's full of good nutrition. Tell me what's your reason? Sloppy goodness, twisting steady. Tell me what's your reason? Contains fiber, tasting macaroni. There are more reasons to love every plate of Golden Penny pasta. The delicious and nutritious choice, enriched with protein and fiber for you and your loved ones. So, what's your reason? Golden Penny pasta. Great taste, good nutrition. More reasons to love. ilé ìtajà solar telecom tó ta fóònù àti electronics mọ̀ tún ti gbé tuntun wọ̀lú fẹ́yìn oníbàárà wa tó mọ quality. wọ́n ní a máa já yín sí pé àwọn ọjà tuntun wọ̀lú látòkè òkun. sáwọn fóònù tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́yìn fẹ́ ni àbí àwọn electronics bíi plasma tv lóríṣiríṣi, washing machine, deep freezer, refrigerator, àwọn home theatre lóríṣiríṣi bẹ́ẹ̀ ṣe fẹ́ sí. pàápàá jùlọ àwọn tó ń ta solar panel, inverter, battery àtàwọn ojúlówó ohun èlò solar lóríṣiríṣi. gbogbo ẹ̀ ló tún ti kalẹ̀ lákọ̀tún sílé ìtajà solar showrooms. ìwọ náà wọlé kó ṣàkóra kó gbé tiẹ̀ lọlé. bá a ṣe ń pààrọ̀ wardrobe náà ló yẹ ká tó máa pààrọ̀ àwọn ohun èlò ilé wa. torí kò sí tó dàbí ká lóhun tuntun ìgbàlódé tó bá gbà mú. ẹ̀yin náà kàn sí solar showroom lónìí. wọ́n wà ní by Kingston Bank Ìyàgànkú Dùgbẹ̀ road. fún ìbádòwòpọ̀ àtẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ máa pè wọ́n sórí 08169008901 tàbí 08102433492 ní solar showroom. ọ̀tún yanranyanran ló bá dé. wọlé kó sanwó ẹ̀ kó gbé nǹkan ẹ̀ ìrọ̀rùn ni. The holy month of Ramadan is upon us. As we embark on this journey, let's not forget to show love through sharing. This Ramadan, stay ahead with Dairy Power from Suhoor to Iftar. Join us every Monday to Friday as we explore the spiritual and physical benefits of the month, plus exciting recipes. Catch us on our YouTube page, Hollandia Dairy Nigeria, and on Dadin Kowa, Faranwata, Sunna TV, Arewa TV, and African Magic Hausa TV stations. Ramadan Mubarak from Hollandia. My children are athletes. From the moment they wake up, they keep playing and learning. So when I pack the new Milo NS snacks into their lunchbox, I'm giving them a delicious snack with the goodness of malt, milk, cocoa, and crunchy Niger-grown maize containing calcium, iron, and fiber. Milo NS Snacks, snack of future champions to help your kids refuel and keep winning all day. Milo, energy to go further. Milo. Àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. Bismillahirrahmanirrahim. Yusabbihu lillahi ma fi as-samawati wa ma fi al-ardi al-maliki al-quddus al-aziz al-hakim. Naam, alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ba'd. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ wípé nínú àwọn adab ẹ̀kọ́ èyí tí aláwẹ̀ tó gbọ́dọ̀ gbajúmọ̀ dáadáa òun náà ni àdúàhù indal fitr. nígbà tí a bá ṣínú tán ká ṣe àdúà. eléyìí náà lára àwọn ẹ̀kọ́ ni. so àǹfààní tá a wá ní níbi eléyìí àǹfààní tó mà ga púpọ̀ ni. nínú àǹfààní yẹn òun náà ni pé Allah subhanahu wa ta'ala
ó ṣe gbígba àdúà nínú oṣù Ramadan yìí ó ṣe ní bí n tá a lè pè ní khususiyya fún oṣù yìí. So torí wípé n tí Ọlọ́run fi ṣe àdáyẹnrí fóṣù yìí wípé màá sì tún fi bí àlékún oore fún yín lóṣù yìí, òun náà ni pé béèyàn bá ṣe àdúà báláwẹ̀ bá ṣàdúà nínú oṣù yìí Allah subhanahu wa ta'ala yóò gbà á. Nínú ìmọ̀ tá a rí tá a fi mọ̀ bẹ́ẹ̀ òun ni wípé ẹjẹ́ àlọ́ wọnú al-Qur'an nígbà tí Allah subhanahu wa ta'ala tó ń bá wa sọ̀rọ̀ nínú Suratul Baqarah. Ọlọ́run bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwẹ̀ ó ń sọ̀rọ̀ àwẹ̀ ó wá stop ọ̀rọ̀ àwẹ̀ yẹn ó wá mú ọ̀rọ̀ ṣíṣe àdúà àti bóun ṣe máa gbàdúà. Ó wá ní wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'an falyastajibu li waliyu'minu bi la'allahum yarshudun. A rí wípé àwọn àfáà onítafsir wọ́n ní eléyìí náà fi ń sọ fún wa nípa bí Allah subhanahu wa ta'ala bó ṣe máa ń gba àdúà nínú oṣù Ramadan. Wọ́n nítorí pé ọ̀rọ̀ àwẹ̀ lọ́lọ́wọ́n bá ń sọ ọ̀rọ̀ àwẹ̀ pàápàá jùlọ àwẹ̀ Ramadan. Ọlọ́run ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, òun lọ́lọ́wọ́n bá ń sọ ọ́ bọ̀ tẹ́lẹ̀. Ó wá stọ́ọ̀pù ó wá gbé ọ̀rọ̀ àdúà wọlé. Lẹ́yìn ìgbà tó tún parí ọ̀rọ̀ èèyàn ó tún wá bẹ̀rẹ̀ wípé uhilla lakum laylata siyami rafathu ila nisaikum. Ọlọ́run ní mo tún ṣe òru àwẹ̀ mo ṣe ní ẹ̀tọ́ fún yín kẹfí máa súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ yín. Àwọn àfáà onítafsiri wa ní tó bá lè mú Allah subhanahu wa ta'ala kọ́kọ́ stọ́ọ̀pù ọ̀rọ̀ àwẹ̀ tí ń bá bọ̀ ó wá gbé ọ̀rọ̀ àdúà wọlé ó tún wá kọ́ntínú ọ̀rọ̀ àwẹ̀ yẹn tí ń bá bọ̀ nípa ìdájọ́ àwẹ̀ tí ń bá bọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní eléyìí náà ó fi ń hàn wá wípé nínú oṣù yìí oṣù gbígbàdúà ni. A jẹ́ pé àwa mùsùlùmí ó dáa púpọ̀ ká súnmọ́ Allah subhanahu wa ta'ala ní pẹ̀lú àwọn àwẹ̀ wa ká dẹ̀ lo àǹfààní yẹn láti fi máa jẹ́ tí ó máa ṣe àdúà. Gbogbo dáadáa tá à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run èyí tó yàn fi máa wá wàkúwà káàkiri èyí tí ó fi máa sá kíjokíjo káàkiri àǹfààní lélẹ́yìí jẹ́ fún wa láti fi béèrè tó bá wù wá lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó sì ṣetán láti gbàdúrà yẹn bí idhnillahi ta'ala. So ká gbìyànjú àwa rí wípé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó wá ń sọ fún wa wípé wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'an. Wọ́n ní nǹkan méjì ni Allah subhanahu wa ta'ala ló papọ̀ sharaf méjì ló papọ̀ tí Allah subhanahu wa ta'ala ló fi máa gbàdúrà aláwẹ̀ òun nínú oṣù yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun náà ni sharafu zaman, òun náà ni pàtàkì àsìkò tá a wà yìí tí í ṣe oṣù Ramadan. So bákan náà wa sharafu al-ubudiyya àti ìjírẹ̀ bẹ́ẹ̀ ìfira ìgbààwẹ̀ fọ́lọ́run ọba nínú oṣù yìí. A rí wípé eléyìí méjèèjì ìgbààwẹ̀ nínú oṣù yẹn tún wá jẹ́ oṣù alápọ̀nlé lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Ẹni tí ń gbààwẹ̀ yìí tó bá wá bẹ Allah subhanahu wa ta'ala pẹ̀lú nǹkan kan tó bá fẹ́, Allah subhanahu wa ta'ala ṣetán láti gbọ́ àdúrà yẹn, ó ṣetán láti gbọ́ àdúrà tí ẹni yẹn tó bá ṣe. So eléyìí náà lára àwọn àǹfààní èyí tí ó wà fún ẹni tó bá jẹ́ aláàwẹ̀ ni. So bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam a rí ẹ̀rí látọ̀dọ̀ rẹ̀ wípé nínú àwọn àdúà àwọn èèyàn mẹ́ta kan bẹ tó jẹ́ wípé Allah subhanahu wa ta'ala yóò sáyẹn tí ó gbà á. Thalathatun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ̀rí àwọn èèyàn mẹ́ta kan, àwọn èèyàn mẹ́ta yìí la yuraddu du'a'uhum, àdúà wọn ní dá padà o. Allah subhanahu wa ta'ala ó gba àdúà wọn, ìtumọ̀ rẹ̀ nù. Ìyẹn ni wípé àwọn èèyàn mẹ́ta kan ń bẹ tí wọ́n bá ṣe àdúà Ọlọ́run náà ń ṣetán láti gbà á. Ẹni alákọ̀ọ́kọ́ ń bẹ òun náà ni al-imamu al-adil, ìmáàmù tó já sáájú tó wá jó ń déédéé yẹn. So ọwọ́ déédéé tí ń ṣeun tóun náà bá fi bẹ lọ́run tó ṣàdúà Ọlọ́run ní mo ṣetán láti gbọ́ àdúà rẹ̀, mo ṣetán láti gbà á kí n ṣeun tó fẹ́ fún. So bákan náà lára àwọn tí Allah subhanahu wa ta'ala tó ní
òun ó mọ gbọ́ àdúrà wọn tó wọn mọ gbàdúrà òun náà ni du'au as-sa'im, òun náà ni àdúrà ẹni tí ń gbà àwẹ̀ fọ́lọ́hun. So ló fi jẹ́ pé àǹfààní òun náà ló jẹ́ fún aláwẹ̀ láti lo àsìkò yìí láti fi súnmọ́ Allah subhanahu wa ta'ala, láti fi jírẹ̀ bẹ́ẹ̀ sọ́dọ̀ ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, kọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala kó lè bá a ṣe kíni o, kó lè bá a gba àdúrà wa. So tá a bá ti jẹ́ aláwẹ̀ àti láǹfààní sí nǹkan kan tẹ́ni tóun èso aláwẹ̀ tí ò láǹfààní sí. Àǹfààní táwọn ní náà ni pé ajá aláwẹ̀ tí Ànábì sọ wípé aláwẹ̀ yẹn ò ní béèrè nǹkan kan lọ́dọ̀ ọlọ́run àfi kọ́lọ́run ó gbà. Ẹni ẹlẹ́ẹ̀kẹta òun náà ni da'watu al-madhlum, òun náà ni àdúà tí ẹni tá a ṣàbòsí sí tó bá ṣe, àbó gbé ẹni tó ṣàbòsí sí ó bá gbé sí pé ọlọ́run ní òun laysa baynaha wa bayna Allahi hijab. Ànábì wa sallallahu alayhi wa sallam ó ní kò sí gàgá láàrin rẹ̀ àti Allah subhanahu wa ta'ala, yẹn ni pé direct ni òun ni ó máa lọ. So tá a bá tún wá wo ìmọ̀ tá a tún wá rí níbi ọ̀rọ̀ àdúrà yìí, pàápàá jùlọ nínú Ramadan yìí, a tún wá rí wípé Allah subhanahu wa ta'ala kò fi nǹkan kan àbí ẹnìkan kò fi ṣe gàgá láàrin àdúrà yẹn. Ẹni tó bá súnmọ́ al-Qur'anu dáadáa, tá a bá lọ wọnú Suratul Baqarah, ẹ rí wípé Ọlọ́run bá máa ń mú àwọn ọ̀rọ̀ kan wá tó jẹ́ wípé nínú ọ̀nà bọ́lọ́run ṣe máa ń mú àwọn ọ̀rọ̀ yẹn wá, ááyà yìí náà òun náà wá lójúpọ̀nà báwọn yẹn náà ṣe máa ń wá. Òun náà ni wípé wa idha sa'alaka ibadi anni, Ọlọ́run ní ìrẹ́ Ànábì sallallahu alayhi wa sallam, tí àwọn ẹrúsìn mi tán bá bi ọ́ léèrè nípa mi, wa idha sa'alaka ibadi anni, àwọn ẹrú mi bi ọ́ léèrè wípé bó ní nǹkan tán béèrè bóyá ń fẹ́ dáadáa lọ́dọ̀ èmi Allah subhanahu wa ta'ala, wa idha sa'alaka ibadi anni fa inni qarib. Ọlọ́run ní ìrẹ́ Ànábì máa sọ fún wọn wípé fa inni qarib, mo súnmọ́ wọn o, mo súnmọ́ wọn pẹ́kípẹ́kí, ujibu da'wata da'i idha da'an. So ẹni tí bá ń pè mí mo súnmọ́ débi wípé mo máa ń gbọ́ àdúrà ẹni tó bá pè mí nígbà tó bá pè mí. So níbi ayé yìí tá a bá lọ wò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ayat tó jọrú ẹ̀ tí ó máa ń wá lápẹẹrẹ, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala sọ wípé yas'alunaka anil ahilla, wọ́n máa bi ọ́ léèrè nípa ìlétésù. Ihun tí máa tẹ̀lé nígbà tí Ọlọ́run bá dojú ọ̀rọ̀ ikọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni pé tí wọ́n bá ń bi ọ́ léèrè, kúl ní máa tẹ̀lé. Ọlọ́run wà sọ fún Ànábì pé sọ fún wọn pé, a jẹ́ wípé Ọlọ́run fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi ṣe wásítọ̀, ó fi ṣe ẹni tí ó jẹ́ bíi alágàtà láàrin ẹni tí ó máa sọ ṣẹ̀ríà Ọlọ́run ọba fún wa, èyí tí ó máa sọ dájọ́ Ọlọ́run ọba fún wa pé ntọ́ Ọlọ́run ọba sọ rèé o. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó wá ní nínú àyà yẹn, Ọlọ́run ní yas'alunaka anil ahilla, ntí ó tẹ̀lé ni pé kul. Nínú àyà mi Allah subhanahu wa ta'ala ó ní yas'alunaka anil mahid. ẹ rí i pé gbogbo àwọn àyà yìí Ọlọ́run ó wà á máa pànábì láṣẹ pé kul kul, ìyẹn ni pé máa sọ fún wọn pé, máa sọ fún wọn pé. Ṣùgbọ́n nígbà tó wọ́n á di wa idha sa'alaka ibadi anni, táwọn ẹrú mi bá bi ọ́ léèrè, Ọlọ́run ọba ò wá mú kúlí wá. Wọ́n ní ìtumọ̀ ẹ̀ ní wípé bíbẹ Ọlọ́run ọba pàápàá jùlọ nínú Ramadan, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kò fi alágàtà kankan sí. A jẹ́ wípé ìbẹ Ọlọ́run ọba kò ní bùkátà pàǹrẹ́ǹtì èèyàn káàkiri. Súnmọ́ Ọlọ́run ọba fúnra rẹ̀, béèrè tó bá wù ọ́, súnmọ́ Allah subhanahu wa ta'ala. Lókùrúgbà tí wọn náà bá ti ṣe ohun tó fẹ́, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ṣe tán láti ṣe ohun tí wọn náà fẹ́. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala rí pé nínú àyà yẹn Ọlọ́run sọ wípé ujibu da'wata da'i idha da'an falyastajibu li waliyu'minu bi. A rí wípé nǹkan méjì òun náà ni a rí nípa pé téèyàn bá ti lè ṣe gbígbàdúrà rẹ̀, Ọlọ́run Allah subhanahu wa ta'ala yóò ṣe ní rọrùn. Alákọ̀ọ́kọ́ ń bẹ òun náà ni sihhatul mu'taqad. Sihhatul mu'taqad ìyẹn ni pé ìntàdí ọkàn nípa Ọlọ́run kó jẹun tó lálàáfíà, ká nígbàgbọ́ tòótọ́. Falyu'minu bi,
so bákan náà falyastajibu li waliyu'minu bi, yẹn ni pé kí ẹni kó jẹ́ ẹni tí ó máa tẹ̀lé àṣẹ Allah subhanahu wa ta'ala, kó jẹ́ ẹni tí ó máa tẹ̀lé àṣẹ Allah subhanahu wa ta'ala níbi gbogbo tọ́lọ́run bá pa láṣẹ rẹ̀. àjẹpẹ́lẹ́ yóò ti fún yàn láǹfààní tètè yàn bá bẹ̀ lọ́n Ọlọ́run gbàdúrà èèyàn. bákan náà nínú ara rẹ̀ òun náà ni kamalu ta'a, kéèyàn jẹ́ ti ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, ti ń tẹ̀lé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. so èèyàn ti láǹfààní sí kí ó fi lè bá a jẹ́ ẹni tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tí ó gbàdúrà rẹ̀. so eléyìí tá a fi ń sọ fún wa náà ni wípé nínú ara àwọn ẹ̀kọ́ yáàyì nínú oṣù yìí òun náà ni ká jẹ́ ẹni tí ó súnmọ́ Ọlọ́run Ọba pẹ̀lú níranran ìbádà bá a bá ṣe lágbára mọ́ tá a fi lè ṣe, ká yan náfìlà púpọ̀, ká máa jí lóru ṣe qiyamul layl, bákan náà ká máa jẹ́ ẹni tí ó máa ṣètọrẹ àánú, ká máa ka al-Qur'an, ká máa ṣàdúà púpọ̀ nínú Ramadan yìí torí wípé àǹfààní la ní wípé ajáláwẹ̀ Ọlọ́run sì sọ pé òun máa gba àdúà ẹ̀ ń bá ti jáláwẹ̀. abẹ́ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala eléyìí tí a sọ yìí kó má jẹ́ ìbálẹ́jọ́ aburú fún àwa tí a sọ àti ẹ̀yin tí ẹ gbọ́. ní ẹ̀kan sí àwọn àfáwà fadilatu Sheikh Suleiman Muhammad al-Awwal amúbíyẹyà hafidhahumullahu wa ra'ahum, kọlọ̀n kó jọ kó jẹ́ kí a rí àwọn àfáwà pẹ́ lórí dáadáa. látara iṣẹ́ Ọlọ́run Ọba pàápàá jùlọ nínú Ramadan yìí torí pé wọ́n máa ń bísí púpọ̀, òun náà ni ó fà á tí wọ́n fi sí ní ìkàlẹ̀ ní àárọ̀ yìí. ṣùgbọ́n abẹ́ Allah subhanahu wa ta'ala wípé kó fi ẹ̀mí wálẹ̀ di ìjọ mẹ́jọ lágbára Ọlọ́run. àwọn àfáwà wọn wà ń bí níjọ mẹ́jọ tí wọn sì máa bá ní sọ̀rọ̀. abẹ́ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó má ṣe ìgbà ní ìjọsìn lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. ní báyìí a láǹfààní láti béèrè àwọn ìbéèrè wa tí a bá fẹ́ béèrè pàápàá jùlọ lórí àwọn agbọ́nrin ibi tí a ṣàlàyé yìí. àwọn ibi tí a wà pè wá sí òun náà ni 0705 5000 949. ẹlẹ́ẹ̀kan sí 0705 5000 949. so àwọn ibi tí a pè sí yẹn tá a bá ní ìbéèrè kan àbí kejì tá a fẹ́ béèrè, àbí 0809 70 00 949. àbí lẹ́ẹ̀kan sí 0809 70 00 949. naam. Salamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹjọ́ ìbéèrè tí mi fẹ́ béèrè ni pé rúbẹ́ ṣe ń ṣe lẹ́sẹ̀ ọ̀nà yẹn. Ṣé téèyàn bá ń tìláwà Kùránì ní lọ́ba yẹn, ṣé kò sábúrú nǹkan bẹ̀? Àwọn àlejò. Wa alaikum assalam kan. àwọn béèrè wípé irú bá a ṣe ń ṣe wáàsí yìí ṣé àwọn lè máa dọ́gbọ́n tan rédíò àwọn káwọn dẹ̀ tún máa tìláwà àwọn káwọn ka Kùránì náà ní ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀. aláwọ̀kọ́ ni wípé ṣe rí Kùránì tá a bá ń fẹ́ máa ka Al-Qur'an àwọn kankan ń bẹ tí a gbọ́dọ̀ ní àkíyèsí lórí ẹ̀. òun náà ni n tí à ń pè ní àtàdábùr. wọ́n fẹ́ pé n tá ń ka yìí ká máa ronú sí fẹ́ni tó bá jẹ́ pé bóyá ó mọ ìtumọ̀ rẹ̀. ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tí ò mọ ìtumọ̀ rẹ̀ kó máa kà á ní ìfarabalẹ̀ ní kíkà tí kò ní máa pèpèkúpè kò ní máa kàkàkúkà. so tá a bá ń kà á bẹ́ẹ̀ tá a sì tan rédíò wa náà kò sí aburú ń bẹ, ṣùgbọ́n ẹni tó bá mọ̀ túmọ̀ rẹ̀ torí pé tàdábùrù afẹ́kọ́ máa ń bẹ, ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe tàdábùrù ìyẹn pé tó fẹ́ máa ronú sí ti ń kà èèyàn ò lè gbé èèyàn ò lè kẹrin méjì bọ́ná lẹ́ẹ̀kan náà, èèyàn ò lè máa gbọ́ wáàsí kó tún sọ pé òun ka Kùránì. so ẹlẹ́ẹ̀kejì tún ni wípé tá a bá tún wá ń kà á lára àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kíyèsí náà ni wípé tá a bá ń ka Kùránì sókè ibi tó bá wà táriwo bá wà ń bẹ so a gbọ́dọ̀ kíyèsí ara ń bẹ. so a gbọ́dọ̀ lápẹẹrẹ nísìnyí kéèyàn máa ka Kùránì ó ń ka Quran sókè káwọn èèyàn lè bá àmọ́ gbọ́ kán lè máa tẹ́tí gbọ́. àwọn tó wá ń kà á fún yìí ni wọ́n gbọ́ yìí náà ń pariwo yìí eléyìí ò sí nínú ẹ̀kọ́. a gbọ́dọ̀ máa ka Quran níbi tí ariwo bá wà, ṣùgbọ́n tó a bá wà níbì kan irú àwọn àsìkò yìí kéèyàn ara wà nínú mọ́sálásí ni kó máa tìláwà so níbi tí gbogbo ẹ̀ tí ó dákẹ́ jẹ́jẹ́. eléyìí ni ẹ̀kọ́. abẹ́ Allah subhanahu wa ta'ala kí ó má ṣe ìgbà ní ìjọsìn lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. 0705 5000 949 ibi tí a pè sí nìyẹn, àbí 0809 70 00 949. Naam. Zero 809 70 949. Naam.
Salaam alaikum. Wa alaikum salam sula. Naam, kí lorúkọ yín bílẹ̀ tí ń pè wá? Abdulhamid láti Àkúrọ̀. Naam. Ọlọ́ba àlekọ́ jẹ̀kẹ́ pẹ́ pa. Allahumma. Ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè pé tó lẹ́tọ̀ọ́ kí Ramadan bá ti bẹ̀rẹ̀ kẹ́ni tó níyàwó ńlé kó tó wá kó lọ sí kó wá sí fara sìkìlú mọ́ṣáláṣí sí ìwọ́gbọ̀ àwẹ̀ ìpolẹ̀ láì ní lọlé rárá. Àti tó bá jẹ́ pé ó bá tó sínú yóò tó lọlé. Naam, alákọ̀ọ́kọ́ òun náà ni wípé a gbọ́dọ̀ kíyèsára. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ aláṣejù, kò sì gbọ́dọ̀ jẹ́ aláṣe ètò. Gbogbo ìsúnmọ́lọ́run tá a bá sì fẹ́ súnmọ́lọ́run, a gbọ́dọ̀ fi pa ẹlòmíì lára. So tó bá jẹ́ wípé láti ìbẹ̀rẹ̀ àwẹ̀ làwa ti wá wò wípé a ti fẹ́ bẹ̀rẹ̀ ìtìkáàfù tiwa. So àkọ́kọ́ náà ń tá a mọ̀ náà ni wípé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ànábì máa ń ṣe ìtìkáàfù ní mẹ́wàá tó bá kàn nínú Ramadan. Bó tiẹ̀ ṣe pé nínú Ramadan ìṣesí ànábì máa ń yàtọ̀ sí ìjọsìn Ọlọ́run ọba nípa pé ànábì máa ń múra sí ìjọsìn gan nínú àwẹ̀. So ma la yajtahid fi ghayrihi ní tó yẹ pé ànábì yẹn ṣe ní àwọn oṣù míì. So nínú Ramadan ó máa ń yàtọ̀. Tá a bá tún wá sọ nípa táìmù ìtìkáf ìyẹn tún wá máa ń tún yàtọ̀ sí àwọn 1 to 20. So tó ń túmọ̀ sí wípé ká wá kúrò nílé láti 1 títí di 30 ọjọ́ tó wá lè jẹ́ ní tí ó máa ní ìyàwó ní ọmọ lára ẹja jìnnà sílẹ̀. So ká gbìyànjú láti máa fararọ àwọn ará ilé wa náà láwọn táìmù yẹn. So ṣùgbọ́n tó bá jẹ́ wípé ó di ìparí Ramadan ní táìmù ìtìkáf aláǹfààní láti kóra ró fọ́lọ́run ọba. Kódà àwọn àsìkò yìí gan wọn fẹ́ ká máa ṣe wìndìnwìndìn pẹ̀lú obìnrin gan ká fi lè ṣe kòńgẹ́ òru Laylatul Qadr. Almuhim òun náà ni wípé gbogbo ìgbìyànjú tá a bá fẹ́ ṣe ẹ má jẹ́ ká fi pa àwọn ará ilé wa lára. Torí pé bẹ́ẹ̀ ṣe sọ yìí tó bá ti lọ mú nira lọ́wọ́ fún àwọn ará ilé eléyìí náà ó tún ti ní bákan nínú. So ṣùgbọ́n ká gbìyànjú ká ṣe bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ṣe. Yín tá a mọ̀ ní wípé nínú àwọn ọjọ́ mẹ́wàá tó kẹ́yìn òun lànàbì máa ń fara gbolẹ̀ gan tí èyí ní kinní pẹ̀lú àwọn ará ilé rẹ̀. Kódà yóò ní káwọn ará ilé òun náà káwọn náà máa ṣe ìjọsìn fún Ọlọ́run ọba. Hadha huwa wallahu ta'ala a'lam. Insha Allah ta'ala àti lẹ́yìn ìpolówó àtún láǹfààní àti gba ìpè kan àbí méjì sí. Àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. My kids love tasty snacks, but many snacks are not so good for them. That's why I love the new Milo Energy Snacks. We love it, Mom. Yes, it's a delicious snack with the goodness of malt, milk, cocoa, and crunchy Niger-grown maize containing calcium, iron, and fiber. So, pack Milo and snacks in their lunchbox every day to help your kids refuel at break time and keep winning all day. Milo, energy to go further. Milo! This Ramadan, enjoy Golden Penny Semovita, made from premium wheat and fortified with vitamins and minerals that keeps you nourished while fasting. Ramadan Mubarak from Golden Penny Semovita, my soup's first choice. This Ramadan, enjoy Golden Penny Semovita, made from premium wheat and fortified with vitamins and minerals that keeps you nourished while fasting. Ramadan Mubarak from Golden Penny Semovita, my soup's first choice. Mama, I dey hungry. Yes, my pikin. Oya, go change. Make you come chop. My children are my life, but I know say they need to eat well to do well. Since I discover Maggi soya chunks, to add protein to my food don't dey easy. Now, I no dey worry whether them get protein for food, because with Maggi soya chunks, I fit give them protein for food. Protein every day for my family. Ìwọ gangan, ìwọ tí ò ń gbọ́ mi, jẹ́ kí n bi ẹ́ ní ìbéèrè kan. Kí ló ń fà ọ́ sẹ́yìn? Ṣé wàhálà iṣẹ́ rẹ ni? Ṣé ròǹgbà ẹ̀kọ́ rẹ ni? Àbí làálàá àti báyìí dọ́gba? Àbí bóyá ibùdó rẹ ló jìnnà sí àwọn àǹfààní pàtàkì? Kí ló ń fà ọ́ sẹ́yìn? Nítorí ẹnikẹ́ni bí ò bá jẹ́ ní ibikíbi, o lè jẹ̀gbádùn ìpè àti íńtánẹ́ẹ̀tì tí ó jáfáfá láti gbé ìgbé ayé tí kò lódiwọ̀n láìsí ìfàsẹ́yìn pẹ̀lú Airtel 5G Smart Connect. Kàn sí ìsọ̀ Airtel tó súnmọ́ fún ìgbé ayé tí kò lódiwọ̀n lónìí. Airtel gbèrò ohun ńlá.
enjoy a great creamy taste with Dano Full Cream and Dano Cool Cow Evaporated Milk. Try it and taste the Dano difference. Let's go. Golden Penny Pasta. More reasons to love. Golden Penny Pasta. What's your reason? Tell me what's your reason? My sweet spaghetti is rich in protein. Tell me what's your reason? It tastes great, it's full of good nutrition. Tell me what's your reason? Sloppy goodness, twisting steady. Tell me what's your reason? Contains fiber, tasting macaroni. There are more reasons to love every plate of Golden Penny Pasta, the delicious and nutritious choice, enriched with protein and fiber for you and your loved ones. So, what's your reason? Golden Penny Pasta. Great taste, good nutrition. Maria Babi Kaya Ramadan! Alhamdulillah! Ramadan dé lọ́tún 32 FM Ramadan quiz gbọ̀nà tún yọ. Ìrọ̀lẹ́ ni ti ọdún 2025 yìí o. 4:15 p.m. lójoojúmọ́ ní ìdíje yóò máa gbéra sọ. Ọmọ ọdún 8 sí 15 8 to 15 years ni ó láǹfààní àti kópa lórí rédíò 32 FM 94.9 live and direct Mondays to Friday. Yawmal Jumu'ah ńlá ṣekágbá ọ̀sọ̀ọ̀sẹ̀ bí ìṣe wa. Monday àkọ́kọ́ nínú oṣù Ramadan 1446. Ní ìdíje 32 FM Ramadan quiz yóò gbéra sọ. Onírúurú ẹ̀bùn ló ti kúnlẹ̀ fáwọn olùdíje kí àwọn ọmọ yín tọ́jú orí wọn wà lọ́dún 8 sí 15 kí wọ́n ṣàtìpè wọlé láti dáhùn béèrè bó ti tó àti bó ti yẹ lọ́rọ̀ bá bù ṣe. 32 FM Ramadan quiz 2025. Mashallah ọmọ mi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Hey, here's a question for you. What gets you out of bed in the morning? Is it the sunrise? The sound of your alarm? No, it's that dream, that drive, that unstoppable force inside you. And you know what fuels that drive? It's starting your day strong with the rich, creamy taste of Nescafe Original 3-in-1, carefully crafted from selected coffee beans. So, whatever your hustle, go from maybe or I can't to I can and I will. Nescafe Original 3-in-1. Start strong, finish strong. Ramadan, a season to feed the soul and mind. It is the season to share a helping hand in prayer and deeds. A season to share happiness, to put a smile on someone's face, and food on others' table. It's the time to share happiness with Golden Penny. Share happiness and nourish families with a range of Golden Penny food products. Ramadan Mubarak from Golden Penny. Golden Penny, home of good foods. Serving happiness, nourishing families. The holy month of Ramadan is upon us. As we embark on this journey, let's not forget to show love through sharing. This Ramadan, stay ahead with Dairy Power from Suhoor to Iftar. Join us every Monday to Friday as we explore the spiritual and physical benefits of the month, plus exciting recipes. Catch us on our YouTube page, Hollandia Dairy Nigeria, and on Dadinkowa, Faranwata, Sunna TV, Arewa TV, and African Magic Hausa TV stations. Ramadan Mubarak from Hollandia. Aṣẹ́jú ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. Bismillahirrahmanirrahim. Yusabbihu lillahi ma fi samawati wa ma. Naam, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Aláǹfààní láti gba ìpè kan sí kó tó di pé a máa lọ. So ibi tí a pè wá sí gẹ́gẹ́ bá a ṣe sọ 0705 5000949. Naam. Assalamualaikum. Wa alaikum assalam wa rahmatullah. Abla láti jẹ láṣà. Naam. Naam. Nípa obìnrin tó ṣe menstruation lọ́wọ́ tó ṣe fún 3 days or 4 days or 5 days. Ẹ̀jẹ̀ tí láàrin ẹjọ́ tó fi ṣe yẹn tó lè gbá aláwẹ̀ ọ́ kí ni. Ẹni ṣó lè ṣe kí ni? Solution tó lè ṣe láàrin yẹn. Ṣé yóò lè fi bú aláwẹ̀ kó gbọ́ ní ìsìn àti ní sáré ẹ̀jẹ̀ adáhùn. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Wọ́n ní ẹni tí obìnrin tí ó ń ṣe haid so tí ò nírun ǹjẹ́ tó bá dínú Ramadan yìí bóyá fi ọjọ́ 3 ló fi ń ṣe ṣó lè máa bọ́ọ̀yàn rárá o. So ẹni tí obìnrin tí kò nírun tó ń ṣe haid àwọn àsìkò tó bá fi ń ṣe haid yìí yóò ka àwọn ọjọ́ yẹn gbèsè ní lọ́rùn rẹ̀. So tó bá ní Ramadan bá ti lọ tán yóò padà dá àwọn ọjọ́ yẹn padà
so ó ti mọ gbogbo obìnrin ló ti mọ ọjọ́ táwọn fi máa ń ṣe obìnrin mi àmọ́ fọjọ́ mẹ́ta ṣe obìnrin mi àmọ́ fi ọjọ́ 5 ṣe obìnrin mi àmọ́ lọ́jọ́ 6 méje so tó bá wá jẹ́ pé ọjọ́ 7 òun lélẹ́yìn ń lò tó fi wá ṣe nǹkan yìí nǹkan àládà rẹ̀ yìí tí ò fi kírun bí ò ṣe kírun yẹn náà ni ò ṣe ní gbààwẹ̀ so àìwá gbààwẹ̀ rẹ̀ yẹn kì í ṣe wípé yóò wá máa bọ́ọ̀yàn ẹlẹ́ẹ̀kejì ni wípé tó bá ti di ẹ̀yìn Ramadan yóò gbà padà ni àwọn tí ọ̀rọ̀ wá lórí pé ṣé wọ́n bọ́ọ̀yàn ni ẹni tí ò bá láǹfààní tí ò lágbára àti lè gbààwẹ̀ bóyá ń tá àìsàn mú àìsàn rẹ̀ sì ni kò dájú pé àìsàn yẹn lè lọ lára rẹ̀ so irú ẹni yìí òun ni yóò máa bọ́ọ̀yàn àbí ẹni tó ti dàgbàlagbà arúgbó tó ti dàgbà so àbí ẹni tó ti ẹ̀jẹ̀ wípé nǹkan míì náà ló mú ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí ó sì bọ́ọ̀yàn náà kì í ṣe ìsinu àti sàárì o ẹyọ kan bẹ̀ ni tó bá jẹ́ pé ìsinu ni yóò mú tó bá sì jẹ́ sàárì náà ni yóò mú òun náà ni yóò mú ẹyọ kan òun náà ni ṣùgbọ́n kókó ọ̀rọ̀ ni wípé obìnrin tí ń ṣe haid kò sí nínú ẹni tí wọ́n ní kó máa bọ́ọ̀yàn láti fàwẹ̀ lẹ̀ o yóò fàwẹ̀ yẹn lẹ̀ lóòótọ́ ṣùgbọ́n yóò gbà padà lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán àbí Allah subhanahu wa ta'ala kí ó má ṣe ìgbaníjọsìn fún wa o lẹ́ẹ̀kan sí àwọn afáwà fadilatu Sheikh Sulaiman Muhammad al-Awwal Amubiyaya hafidhahumullah wa ra'ahum àwọn ni wọ́n ní kí a wá bá àwọn ọmọ ìyá sọ̀rọ̀ látara wípé àìṣe Ọlọ́run bá tó pọ̀ lọ́wọ́ tó bá dijọ́ mẹ́jọ a máa pàdé àwọn afáwà yìí àbí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó jẹ́ kárí wọn pẹ́ lórí dáadáa kó sì ìgbaníjọsìn fún ẹnì kọ̀ọ̀kan wa náà wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. tó bá jẹ́ tètò tó kọ́ni lọ́gbọ́n orin àtàṣà táyé fẹ́ máa gbọ́ eré aládùn eré ìdárayá.